Oluwadesire Morenikeji Adesina is a year older today, 10th of May. Happy first day birthday to you, precious kid. Wà á dàgbà nínú ọgbọ́n òun ìmọ̀ bẹ́ẹ̀ ni wà á dàgbà nínú òye o. Ó ṣọ̀pọ̀lọpọ̀ lórókè pẹ̀lú agbára Olódùmarè. Ìyá òun bàbá rẹ̀ ló pọ̀ sí mi lónìí o, àmì your beautiful parent. Àdùnní Àdègún Olúwadámiláre Adésínà. Wọ́n kò ní lọ́jọ́ ìbí ayélujára àwọn ògbó ọ̀la Oluwadesire Morenikeji. Wọ́n kò pọ́dún kan lónìí o pé wà á dàgbà wà á dògbò ní bá wọn lọ́jà wíwí bẹ́ẹ̀ ní bá wọn lọ́jà wàrà láṣẹ Olódùmarè. Ǹlẹ́ o Desire ọlọ́jọ́ ìbí òní mo ṣe bí Ìbàdàn ìlú ìyá rẹ̀ Ẹ̀gbá ìlú bàbá tó bí ọlọ́mọ. Ìyá ẹ̀ lọ́mọ Ìbàdàn nílò Olúyọ̀lé ọmọ Àjẹrùsùn ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlé Ológbòdò kẹrìnkẹrìn lójú ogun àwọn ọlọ́mọ wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn kúrú Ìbàdàn bẹ̀rẹ̀ kí o tó owó ẹlẹ́yẹlé lomi tẹ́rù tó mọ́ mu aṣèjì rẹ lómi àbòmú bùwẹ̀ mo ṣe dé jàgbó ìjà Ìbàdàn agbọ́sámọ́sá agbóyàmọ̀yà bàbá rẹ lọmọ ìgbálísà bí agbóbàtà lọ́mọrin jogún ọlá àrídìí ògùn lójú ogun ọmọ ìdúdó òsín ní pupa tó wà ní òmọbẹ ṣe àjọgbẹ̀rí ló ń pè yìí májò ń pè ẹ̀kọ́ tó ẹrú ní sinẹ̀kọ́ kì í sì nìyàn wàá sọ tán ṣe ní mẹ́ka táyọ̀ kì í ṣe lẹ́gbàá wọn mú omi sẹ́músẹ́mù ẹ̀yìn mú ní odò ògùn wọn gàràpá bẹ́ẹ̀ lẹ́yìn gòkè olúmọ ẹgbàá méjì kì í jara wọn níyàn tí kan bá wí bẹ́ẹ̀ ní kejì àpé bá ń wà. Olúwadesire wá gbọ́ àájú ló jẹ́ fáwọn òbí rẹ̀ aláyè rẹ̀ fi ọpa wọn lẹ́kùn àsìkò tó ṣọjọ́ ìbí rẹ̀ yìí yóò sàwọn òbí rẹ̀ sówó yóò sì sàn sọ́lá yóò sì lọ́la fún láṣẹ Olódùmarè ògo ló jẹ́ láàrin ẹbí aláyè rẹ̀ fọ́ fàràwọ̀ rẹ̀ kò dàgbà nínú ọgbọ́n dàgbà nínú ìmọ̀ bẹ́ẹ̀ ni kò dàgbà nínú òye o long life is an of happy birthday to you Morenikeji.